mo ki gbogbo wa ninu ile alayo yi oju ti e fin wo mi oju na ni fo eti ti e fin gbo mi eti na ni di ibanu je o kere o tobi ko ni wole to wa orogodo aye oni lu fun wa jo se ti wa nkan bidile se ti bidile nkan e ka bo sori eto asiri lewe ati gba baba wa mo dupe lowo eyin ti e follow mi lori page mi ni Facebook Dr. Abiza Balade TV mo dupe lowo eyin ti e tele mi lori TikTok mo dupe lowo eyin ti e follow mi lori Instagram e papa julo lori YouTube ti mo wa yi ife te wa ni si mi ti e fin tele mi olorun atun bo ni fe eyin na o eleleti mo mu wa fun wa loni o ni aisan kan ti a mo si ori fifo tori ba nfo elomi yo dabi ki won mu ada kan fi gi ori yen ko lorun eni tori ba nfo elomi ko ni lalafia yo dabi gba ta ma lu agogo ta ba play record legbe eniyan gan yo dabi gba ki ori ena tin play record ni gba tori fifo e ba bere aisan fifo yi aisan to ni agbara ni to ba de si elomi to ifo ba de po lapoju o se se ki koju ko ma da ni la mu to do ri fifo apoju o ni agbara pupo to ri ba fo elomi e kanu e bi da bi gba pe igba ori yen o fe sibo ni nigba to ri ba fo elomi tawari ẹni tó rí ń fọ tẹ ti gba bẹrẹ tí ò lọ ẹ ti lo oògùn oríṣiríṣi tí ò lọ ẹ bá gbìyànjú iṣẹ kékeré yìí ẹ bá mi gbìyànjú iṣẹ kékeré yìí wò ó dájú o àmọ elédùmarè dájú jùlọ wọn ń pe kinní kan ní ọrọ agogo ẹdùnmọ àti ọ̀rọ̀ àdẹ́tẹ̀ ẹ bá mi wá ọṣẹ dúdú ẹ lọ sídìí ọ̀rọ̀ àgbogbo ẹ fi ọbẹ̀ àbí àdá ẹ fi tọ́ ara ẹ̀ yóò mọ yọ oje funfun báyìí oje yẹn ẹ máa fi ọṣẹ ẹ kó máa bọ́ síbi ọṣẹ dúdú ẹ lọ síbi ọ̀rọ̀ àdẹ́tẹ̀ náà ó yẹ gé ọ̀rọ̀ àdẹ́tẹ̀ oje rẹ̀ náà lẹ fẹ́ ẹ máa gba oje yìí ẹ gbà sínú ọṣẹ dúdú ẹ bá mi lọ́wọ́ ẹ̀tùbọn oríjínà ẹ bá mi lọ́wọ́ epo ọ̀bọ̀ ó yẹ gún ọṣẹ dúdú yìí ẹ gún mọ́ epo ọ̀bọ̀ àti ẹ̀tùbọn oje ọrọ̀ agogo àti ọrọ̀ adẹ́tẹ̀ n lẹ fẹ́ lò ẹ má gun ọrọ̀ agogo mọ́ o ẹ má gun ọrọ̀ adẹ́tẹ̀ mọ́ oje yìí nìkan lẹ fẹ́ lò àti ẹ̀tùbọn ògidì tí a mọ̀ sí oríjínà tó máa ń ṣàìn wìnìwìnì báyìí ó ti yẹyìn dúdú báyìí ni ó máa ń ṣàìn ó ní ẹ̀tùbọn oríjínà àti epo ọ̀bọ̀ tó bá ti wá gun dáadáa mọ́ epo ọ̀bọ̀ ẹni tó ní wọ́n máa ń fọ́ lábàádì bí mo pariwo orí òun o kinní kan o ayé o igbá o ọlọ́run o ẹ bá mi bu ọṣẹ dúdú yìí ẹnikẹ́ni yẹn máa fi fọ orí ẹ̀ gbẹ́tẹ́ni bá fẹ́ fọ orí ẹni kó fọ orí yẹn sínú oke kan ni bá ti wá fọ orí yìí sínú oke kan. o àṣírí ọ̀sẹ̀ ìyọnú ayé ọ̀sẹ̀ ìṣẹ́gun ọ̀tá gbogbo ẹ̀ wà ní ọlọ́kan òjọ̀kan ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn àgbo wa àgbo alé ní o alekó afàtọ̀ ọ̀pá iwájú ọ̀pá ẹ̀yìn ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí àwọn pódọ̀tì wa. ẹ lọ da n tó fọ lórí yìí ẹ lọ dá sínú wc yín tàmọ̀ sí ilé ìyàgbẹ́ kẹ́nìkẹ́ni má se tẹ̀ mọ́lẹ̀
wa ti je pe bedroom le ti fe fo ri yen ni eri daju pe e fo daada e da omi si ilele yen kelomi ma te omi yen mo le ai da omi si ta gbangba o nitori elomi ta ba da si ta gbangba e to ba te mo le o fori ko ni e o ko wa da ka le nkan danu ku lara wa ko tun wa bo si ara elomi to lopolopo elomi ti nkan yi se o se se ki won te nkan yi mole ni ta ma wa te mole e gbe ko da awa ni e ma je ka fi ika ka fi saka e do da sita o be ke elomi gbe ogun logun ni lo fi da ta ba ri pa da omi ele nta e ma ja ma te mole e ma je ka ma sa fun ni nitori awon eyan lati fori yin tan e ma fi fori yen ni gbogbo gba pelu ogun olohun e fori tulu yi yo kuro nbe yo kuro nbe pelu ase idumare o daju o amele idumare daju julo a ni ibale lori eto abi ke tun mu imi wa ni to won ni ke mu wa e ba bi lowo ose dudu lasan ati iyo isebe o ye gbo se dudu yi egun mo iyo isebe to ba wu yin e to ba wu wa a le ja ewe afe lorusi ka gbo mo iyo ka ma fi fori e le ka fori yen si bi ti iyo ti ni te mole bayi je pe gbere ni a fe se gbere a fe sin gbere fun ori to ma n foyan to je pe okunrin ni wa eyu atare mesan ni ba je pe obinrin ni wa eyu atare meje ni e lo kokunra daada atare nikan ni o ye sin gbere nika ori yen o ye fi ebu yi e fi pa ori yen pẹ̀lú ògo ọlọ́run àtàtìlẹ́yìn àwọn tó láyé orí fífọ́ yóò fẹ́ nìyẹn sílẹ̀ orí fífọ́ tá ti tọ́jú tí ò lọ ni o yóò fi ẹnìyẹn sílẹ̀ torí orí fífọ́ pólìsì orí fífọ́ ibà ó wà o èyí tí èyí ṣe ibà ó ti yé yín ó ní mò ń sọ ọlọ́run ní dà wá láàmú ojú tí ẹ fi wù mí ojú náà ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ mi sí náà nídìí ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá òrògùdù ayé ò nílò fún wa jó ire o, o ni gbàgbọ́n náà.